Orúkọ tèmi ni Okunlaju Braid tí gbogbo èèyàn mọ̀ sí Engineer Adex. Tiwantiwa lápè ètò yìí. Ètò yìí ni tiwantiwa. Ohun tá fẹ́ bára wa sọ̀rọ̀ lórí lónìí kì í ṣe nǹkan tó pọ̀. Ọ̀rọ̀ lórí àwọn engine tá máa ń rà ni a fẹ́ sọ̀rọ̀ lórí. Àwọn èèyàn béèrè àwọn ìbéèrè lọ́wọ́ wa pé kí ló dé tí àwọn nǹkan tá máa ń rà kò fi ń last, kò fi ń tọ́jọ́ bí ká change engine wa. Àwọn tó engine mọ́tò ń lò tẹ́lẹ̀tẹ́lẹ̀ ó máa ń last ju àwọn tá máa ń rà lọ. Kí ló fà á? Tó fà á náà ni pé maintenance required àkọ́kọ́ nìyẹn. Maintenance record yẹn ó wà very important. Ẹ má gbàgbé o, aláma code means àdèmàmà code switch. A máa sọ òyìnbó díẹ̀, a máa sọ Yorùbá púpọ̀. Àwọn nǹkan tá a rí lóyún ibẹ̀ ni pé tó máa ń fà jù ni pé engine yẹn a mọ ibi tí ká tó rà, a mọ ibi tí wọ́n service ẹ̀ dé. Torí kò sí ọ̀pọ̀lọpọ̀ èèyàn ò lè ní agbára láti ra engine tuntun. Tá bá fẹ́ ra engine tuntun sìn ọ̀nà ẹ̀ jìn. So èyí tó jẹ́ bí àlòkù òyìnbó òun náà là ń rà. Àlòkù òyìnbó tá a sì ń rà ní a mọ dédé ibi tí wọ́n service ẹ̀ dé. Débi tí wọ́n service ẹ̀ dé náà ni pé maintenance record ẹ̀. Maintenance record yẹn ó máa ń ṣiṣẹ́ lórí engine wa àti gearbox wa. Ó ń ṣiṣẹ́ lórí transmission fluid, ó ń ṣiṣẹ́ lórí engine oil. So maintenance record yẹn tá a máa ṣe ni pé tá a bá ti ra engine, tá a bá ti mọ̀ pé engine mọ́tò yẹn ó ti bàjẹ́, tá a bá fẹ́ kó tọ́jọ́ ní tó dáa jù ó ní pé immediately tá a bá ti rà ká sí ní abẹ́, ká fọ gbogbo àwọn sludge yẹn. Tá a bá ti lè fọ gbogbo sludge kúrò lábẹ́ rẹ̀, tá a bá bẹ̀rẹ̀ engine oil tuntun tiwa tá a bá fi sí, a rí pé record ẹ̀ ó máa align mọ́ tiwa tá a bá set ẹ̀. Immediately tá a bá ti lè gbé engine yẹn sí ara mọ́tò, immediately tá a bá ti gbé sínsìn la máa set record ẹ̀. Record ẹ̀ tá a máa set náà ni pé maintenance record yẹn ó gbọ́dọ̀ bá engine oil tuntun tá a ṣẹ̀ṣẹ̀ fi sí mu. Nsìn engine tá a gbé sí, gbogbo àwọn sludge tó wà nínú ẹ̀ àti fọ̀ nù. Immediately tá a ti lè ṣí lábẹ́ tá a ti fọ̀ nù, engine oil tuntun tiwa tá a fẹ́ fi sínsìn òun la máa fi ṣe new record. New record yẹn ó ní pé tí engine oil yẹn bá ti lè lo iye ọjọ́ tí òyìnbó sọ pé kó lò. Ìmíràn á sọ pé kó lò 3,000 mile. Ìmíràn á sọ pé kó rin 6,000 mile. Ó depend lérí manufacturer tó ṣe mọ́tò kọ̀ọ̀kan. Ṣùgbọ́n immediately tá a bá ti lè ra engine tá a mọ̀ pé used engine ni iná la pín tokunbo. Tá a bá ti lè rà, tá a bá ti ṣí lábẹ́, ṣíṣí lábẹ́ tá a ṣí lábẹ́ báyìí àti fọ gbogbo sludge yẹn kúrò. Immediately tá a fọ gbogbo sludge kúrò, kí ló máa ṣẹlẹ̀? Record tuntun la máa fún yẹn. So engine oil tuntun tá a máa fi sí ó máa jẹ́ kí pé record tuntun yẹn ó máa bẹ̀rẹ̀ láti ọjọ́ tá a ti fix engine yẹn, tá a ti program ẹ̀ pẹ̀lú maintenance record wa. Ẹ má gbàgbé maintenance record yìí ó jẹ́ nǹkan tá a gbọ́dọ̀ máa mójútó lójú àwọn mọ́tò wa. Iṣẹ́ sì ń bọ̀ lórí ẹ̀. Ṣùgbọ́n kò tí ì sí àwọn apparatus fún lásìkò yìí láti sọ̀rọ̀ lé lórí. Ẹ ṣé púpọ̀. Lẹ́ẹ̀kan sí orúkọ mi Okunlaju Braid tí gbogbo èèyàn mọ̀ sí Engineer Adex. Ẹ bá mi subscribe lórí YouTube channel mi kẹ́ ẹ tún lè wo àwọn fídíò mi yòókù sí. Ẹ ṣé púpọ̀.